Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbí tẹ́tí ń gbọ́ wa. This is CrossBlogX TV. Don't forget to subscribe, like and share. Lórí awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, Ìyábọ̀ Òjó, Princess, interview tó lọ lọ́dọ̀ Bíọ́lá Báyọ̀ àti ipa tí Yomi Fabiyi kó lórí ọ̀rọ̀ yìí. Awíkonko, èyí kọ́lẹ̀ ti mọ Awíkonko. Awíkonko kì í ṣàdédé just ṣe fídíò anyhow. Ó máa ń kódà láti ṣe fídíò nígbà tí nìkan máa gbọ́ fídíò Awíkonko yìí mú ní ọ̀rọ̀ ìgbẹ̀nutọ́ ló tọ́ kó má jẹ́ pé àwọn tó sẹ́tọ̀ Bàbá Ìjẹ̀ṣà náà máa forí kó mátà yìí, because nínú mátà yìí sì gbogbo nǹkan everybody ń pariwo lé ni pé did you watch the video? Ìgbà tí wọ́n ń gbọ́ nísìnyí wọ́n á rí i pé kóòtù gan fúnra wọn àwọn gan distance ara wọn away from that same video, because as a parent ó yẹ kó protect ọmọ ẹni. So even gan Àdàbàsíónì tí a bá lọ fídíò Àdàbàsíónì ní fídíò tóun ṣe ń gbà yẹn tóun sọ fún yín pé nígbà tẹ́ fẹ́ mú olè méjì tẹ́ sọ fún olè kan pé kó fi aṣọ bojú kíkan má faṣọ bojú, so that's báwo lẹ ṣe fẹ́ wá mú olè méjèèjì, because ẹ ti aware ẹ ti alert olè kan, because Àdàbàsíónì ní tí ò bá ṣe pé ìgbà tẹ́ fi kámẹ́rà sí ẹ ti sọ fún ọmọ yẹn pé kámẹ́rà wà ń bẹ̀, ǹjẹ́ mọ̀ bóyá tí tó wáyé pé lóòótọ́ ni gbogbo fíìmù yìí ṣẹlẹ̀ bí Bàbá Ìjẹ̀ṣà ó ṣe súnmọ́ ọmọ yẹn tó gbá ọwọ́ ọmọ yẹn mú. Àdàbàsíónì ǹjẹ́ mọ̀ bóyá oko Bàbá Ìjẹ̀ṣà lọ́mọ yẹn kan máa fò mọ́, bọ̀ torí pé ti sọ fún yàn kan ẹ̀ sọ fún yàn kan nísìnyí àwọn lè ti allegation yẹn sí èèyàn kan. Ẹ wo ọ̀rọ̀ ẹkún fọ́fọ́ ẹ tó bá lọ́gbọ́n ó cool down, ẹ má rush láti bẹ̀rẹ̀ sí comment, ẹ cool down kẹ́ gbọ́ analysis Awíkonko yìí, eléyìí serious gan, ẹ jẹ́ àjọgbọ́. wọ́n ti fipá bóun lò pọ̀ lẹ́ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀ àbẹ́yìn ọmọ ẹ̀ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀ náà fipá bá Ìyábọ̀ sùn, náà fipá bá sùn ọ̀tọ̀ọ̀tọ̀, different people. So mo wo interview ẹ̀ níbi tó ti sọ. ṣóun lẹ ti gbọ́ yẹn bẹ́yẹn wọ́n ní ẹ̀ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ìyábọ̀ Òjó ṣe fídíò tó ní wọ́n ti fipá báwọn lájọṣepọ̀. Àwọn wọ̀nyí wà láyé o, kò sí tó fi gbogbo agbára ranjú báyìí pé dandan ò gbọ́dọ̀ dá wọn padà sẹ́wọ̀n, ò gbọ́dọ̀ fi ẹ̀wọ̀n ṣe tiwọn. Bàbá Ìjẹ̀ṣà gangan ni ẹ wá ṣe ronto mọ́. Kí ni tó ń lọ láàrin ẹ̀yin àti Bàbá Ìjẹ̀ṣà tẹ́ ẹ fẹ́ sọ jáde fáráyé gbọ́, ẹja máa gbọ́ lọ. Ẹni àkọ́kọ́ bóyá ó ń ku ẹ̀rín, ìkejì ọ̀rẹ́ boyfriend díẹ̀ bẹ́ẹ̀ mọ́ àwò pé bó ló ṣe á jẹ́ tó jẹ́ pé wọ́n nìkan náà wọ́n fipá bá sùn. béèyàn ọba rìnrìn àwàsà wọn ò ní fèkúrọ́ lọ́ọ́ ìrìn arìnlá kó ní bóyá bó ṣe múra ńgbà náà ńgbà tó kéré ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fún ọ. So gbogbo àwọn nǹkan yẹn ló wà lórí ìgbéléwọ̀n. Now Ìyábọ̀ Òjó sìkàsìkà gbàgbé àjọbí, adánilóró gbàgbé ọ̀la. Sìkàsìkà gbàgbé adánilóró gbàgbé ọ̀la. So kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀rù ni wípé kọ́líìgì ẹni Bàbá Ìjẹ̀ṣà lóòótọ́ sọ fáwọn tó ń sọ̀rọ̀ mbẹ̀ yẹn kan límìtì ẹ̀. So kọ́líìgì ẹni Bàbá Ìjẹ̀ṣà nbí Yorùbá máa ń sọ wípé èèyàn máa lẹ́ni tí máa ń dáàbò bò yàn, wọn á lọ sínú ilé ládìẹ dẹ̀tú ọdẹnu o, bó bá ṣe bí àparò ní yọ̀ọ̀bà yín oko lọ o. N tí wọ́n gbìyànjú àti sọ́ńbẹ̀ ni wípé ó ṣẹ̀ síbi tó ṣẹ̀ sí ni o, ó ṣe ilé ni ó bọ́ sílé ni ó jẹ́ tí mo mọ̀ ni ó jára lé mi ni o, ó jẹ́ èèyàn tó súnmọ́ mi ni o. Tó bá jẹ́ èèyàn tí ò súnmọ́ mi tàbí tí mi mọ̀ wáyé tàbí tí mi lè trust ló bá ṣerú nǹkan tó ṣẹlẹ̀ yìí, n bá mọ nǹkan tí n bá bà fà. Ìyábọ̀ Òjó ọ̀wọ̀ ẹ̀yìn wò rárá. Bàbá Ìjẹ̀ṣà wọn ó sì máa sọ̀rọ̀ ní tiẹ̀ yóò gbé ṣé Ìyábọ̀ Òjó product mi ni, product ẹ ló takò ọ yìí. Ọ̀rẹ́ ń bẹ́nu ọ̀tá ń bẹ́nu ọ̀rẹ́ ni, adánilóró ń bẹ́nu àwọn èèyàn gidi. So Ìyábọ̀ Òjó ń fọ́kà níjọ́ náà lọ́hùn, ẹ̀já gbọ̀n tó wí. Yomi, what's your life with your Joko? Yeah, you know, you have to wait. You want to wait, Yomi. You want to wait, yo. Joko said you have to wait. You have to be from phone. You let Jackie ask the she no. Mo come my mom imitate you. What she buy?
have to wait. Even if the person is guilty, even in the courts of law, you know, you're not guilty until you're found guilty. Well, Baba just are guilty. Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ máa ń sọ wípé no suspect is guilty until a court of law proving so. Ẹ̀yin Grammaria ṣe mọ́ gbà ó dìgbà tí ilé ẹjọ́ bá sọ wípé ẹni yóò ó jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn o. Until then afurasí ọ̀daràn sí ni. Gbogbo ìgbà tó ń sọ̀rọ̀ yìí ilé ẹjọ́ ò tí ì dájọ́ o. Ìyábọ̀ Òjó ò sí ń bẹ̀ o. Kò mọ̀gbà tẹ́ ẹ̀dógún dógún kò mọ̀gbà tẹ́ ẹ̀dọ́gbọ̀n dọ́gbọ̀n o. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹni tí ó sọ pé tara abiyamọ ni o. Kò sí ń bẹ̀ o. Kòró ọlá kòró ẹ̀yìn kòró pé tó bá jẹ́ pé wọ́n rògbò bàbá Ìjẹ̀ṣà ni kòró pé tó bá jẹ́ pé òun náà ni tàbí ọmọ tàbí fámìlì òun tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò òun báwo ló ń ṣe máa feel. Ibi tá a ti ń wò tá a ti ń sọ fún nìyí pé kẹ́ ẹ máa fi etí méjì gbọ́rọ̀ ẹ má fi etí kan gbọ́rọ̀ ẹ máa gbìyànjú láti gbọ́ dàkejì ẹjọ́. Ó máa dájọ́ fún bàbá Ìjẹ̀ṣà guilty. Tí bàbá Ìjẹ̀ṣà bá jáde máa dá padà sẹ́wọ̀n yẹn ó guilty fún kan tí mo rò ó guilty bàjẹ́ kò. Bàbá Ìjẹ̀ṣà guilty tí bàbá Ìjẹ̀ṣà bá jáde máa dá padà sẹ́wọ̀n yẹn bàbá Ìjẹ̀ṣà guilty sí nǹkan tí mo wò ó guilty bàjẹ́ sí nǹkan tó wò kì í ṣe nǹkan tó rí kì í ṣe nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe nǹkan tó sojú ẹ̀ ṣùgbọ́n sí nǹkan tó wò torí n tó wò ní táyé fẹ́ ní táwọn tó gbé síta fẹ́ káyé orí kì í ṣe ń tó ṣẹlẹ̀ gangan àwọn ògbé ń tó ṣẹlẹ̀ gangan jáde kó lè wà on record torí òní kọ́ torí ọ̀la ni lóòótọ́ ẹ̀ ti bó kọ bàbá Ìjẹ̀ṣà jẹ́ gbogbo bí ó bàjẹ́ dé kọ́ ló máa dáa dé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó láronú pèwàdà majority àwọn èèyàn ó sì tó máa kàn ní àmà náà ni pàpà síbẹ̀síbẹ̀ náà à nítorí akọ́bẹ̀jẹ́ ká fókòkò ọbẹ̀ sọnù à nítorí bá ẹ̀yin kan ọ̀gbá tiwa ẹ̀yin kan ọ̀gbá ti bàbá Ìjẹ̀ṣà tàbí ẹ̀yin kan di létí ẹ̀yin kan fọ́ní fún nínú ẹ̀yin kan ti kó fún ẹ̀yin kan lọ kò sí ọpọlọ lórí ẹ̀yin kan ẹ̀ láròjinlẹ̀ mọ́ bá ń ṣe ronú padà ẹ̀ yàtọ̀ ságùntàn gọ́ọ̀lù tẹ̀lé gọ́ọ̀lù nítorí tí ń ká má sòótọ́ ọ̀rọ̀ nítorí tí ń ká má establish nítorí ẹ̀ka establish torí òní kọ́ torí ọ̀la ni posterity will judge all of us. So ẹ wo bó ṣe ń fọ́ká tí bàbá Ìjẹ̀ṣà bá jáde máa ń ràn padà sẹ́wọ̀n so ní adájọ́ ni àbó níjọba wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́ torí pé obìnrin ni wọ́n ẹni tí ó bẹ̀rù obìnrin ń tàn ti tán láyé ńgbà tó ṣì wà ń tàn ti kú ńgbà tó ṣì wà òkú láàrin alààyè ni ní kan dúrà náà ń dò bí wọn bówó ọba ṣe lò wọn ní tí wọn lè lò to their advantage. ẹ tó bá bá mi sọ tó bá jáde máa dá padà síbẹ̀ gbogbo láti mi máa ná sí gbogbo wàhálà máa tálé mi torí ẹ̀. ẹ gbọ́ tó bá jáde máa dá padà síbẹ̀ gbogbo láti mi ni màá ná sí wàhálà máa tálé mi nítorí ẹ̀. wọ́n dẹ̀ rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n lóòótọ́ ilé ayé ìnira now bone of contention gangan la fẹ́ wọ̀ yìí má fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́rọ̀ ẹ má bínú ẹ̀yin èèyàn mo fẹ́ mú ìrìn díẹ̀ lálẹ́ yìí and we need to do it we must do it we have to do it not because of anything sake but for posterity whatever we say whatever we discuss kò túmọ̀ sí pé dandan kẹ́ ẹ gbà wípé bóyá bàbá Ìjẹ̀ṣà sí àbí ò sí àbọ̀ jẹ̀bi àbí ò jẹ̀bi we are not doing it for that sake. But fún ọ̀pọ̀lọpọ̀ wa láti kẹ́kọ̀ọ́ especially we men ẹ̀kọ́ wà fún wa láti kọ́ gidi o àwa tá a jọkùnrin ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ ká má bá wọn fi ṣeré ẹ̀kọ́ tí mo kọ́ lára ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà yìí kò lódiwọ̀n jẹ́jẹ́ mi mọ́ lọ kan ara kòkòrò àyàn mọ́ mo perfect ọ̀dẹ̀ kan mo gbọ́n ọ̀kan tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ obìnrin they can do and undo. God bless you. Ẹja lọ. I am also happy that because there's a full stop, I will stop when it is now. I am also happy you were cleared by the appeal court of ever having. Now, ní gbàgede bí tá wọ̀ yìí, àwọn ìṣẹ̀dá èèyàn kan ń bẹ. They are very, very educated, but I call them educated illiterate. Anybody that cannot reason well,
before coming out, before arguing, before concluding, before jumping into conclusion, I call them educated illiterate. Àwa tá lè ṣe ìbò gan a fẹ́ bẹ́tà wọn dáadáa because we can stand our ground lórí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀. Èyí ò fojú inú wò ó, èyí ò wo ẹ̀rí, ojú inú nìkan ò tó, physical thing ò tó, ẹ̀rí nìkan ló tó. Ntí ilé ẹjọ́ sọ nìyẹn, tó fi sọ nìyẹn. Before you can charge anybody to court, before any sentence, do your investigation beyond any reasonable doubt. Because orejo nsa ni. Ẹni ó fẹjọ́ èèyàn sùn, ó ní the judgment. Ẹni tán fẹjọ́ ẹ̀sùn, ó ní the judgment. Gbogbo náà ní the judgment. So, ìpéjọpọ̀ àwọn èèyàn kan lélẹ́yìí, wọ́n wá pe Yomi Fabiyi sáàrin, wọ́n wá di adájọ́ orí social media. Ẹ farabalẹ̀ gbọ́ o, ọ̀jọ̀gbọ́n lẹ́yìn o. XCXDEFILE NECHILD/MINOR. Kí lẹ ṣe yìí? No, mi lè pé mi fẹ́ pé against child/minor. Let's Kí ló tẹ́ lè pé gbogbo ẹ̀kọ́ lè máa sọ consensus náà? Okay, child/minor. But the problem I have there is the word cleared. Now, this is that 2013, 2014 was when the girl was 7-year-old, which the Attorney General said it was set aside too. And the only accusation then that it penetrated that girl, and he was cleared of it. How does that different to this? He used a different language, I used a different language to say the same thing. See, you see, anybody can, whether I put up a post and you people choose to give it a different meaning, I know what I said. I never said. And Mr. Yomi, you also said that Princess and her co-travelers engage in child porno pornography by deliberately installing cameras on the same day Baba Jesha was invited to act. She recorded. Now, ṣérọ̀ lélẹ́yìn o, kò sí bàbá tàbí ìyá kan tó ní ọpọlọ tó gbọ́n tó máa sọ pé ókè o, bọ́yọ̀ ọmọ ẹni bóyá délé nìsín, ọmọ wa sọ fún wa wípé tíṣà mi o, ó ń fọwọ́ pa mí lára o, tàbí ọ̀nkú kan lẹ́gbẹ̀ẹ́ lé o, tàbí ẹni tí wọ́n ní kí n dúró tì o. Because I do tell parents, ẹ dákun tọmọ yín bá ti ń dàgbà díẹ̀díẹ̀, wọn ò lọ́jọ́ lórí, ṣùgbọ́n wọ́n ti ní ẹ̀yà ara wọn ti ń jẹ jáde bí ọyàn ti ń jẹ jáde. Ẹ má fi wọ́n ti ọkùnrin bí tó bá dé ní school. Don't trust anybody. Àgbàlagbà ni, ọmọdé ni, young boy ni. Don't trust anybody with your children, especially female children. Please. Tàbí lẹ́nìkan wá jókòó ọjọ́kùnrin ọgbọ́mọ yín obìnrin lẹ́sẹ̀ yín wá ń pè níyàwó mi wá ń bá ṣeré. Stop it. Now, kò wá sí bàbá kan tàbí ìyá kan tí ó wá sọ pé torí pé ọmọ délé ọmọ sọ bẹ́ẹ̀ láwa sọ pé ọmọ yẹn la fẹ́ fi dẹ ẹni yẹn. Àwa fẹ́ tí àwọn ọmọ méjèèjì mọ́lé for more than 30 minutes. Pé gbogbo tí bá ń ṣẹlẹ̀ kan máa rìkọ́ọ̀dù ẹ̀. 1, tó bá jẹ́ pé lóòótọ́ ní bàbá Ìjẹ̀ṣà ṣe tó mẹ́lẹ́tò pẹ̀lú ọmọdébìnrin yìí, ṣé mo gbẹ́ tí rìkọ́ọ̀dù ẹ̀ ṣé náà lè máa present gẹ́gẹ́ bí evidence? Does that make any sense to anybody? Ntí Yomi Fabiyi tó ń argue against lélẹ́yìí, táwọn kíní ọ̀jẹ̀ sọ̀rọ̀ àwọn adájọ́ orí social media tí wọ́n nígbàgbọ́ páwọn lágbára, ẹ máa rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ authoritatively bí ẹni páwọn náà gbọ́dọ̀ pàṣẹ fún ìwé ìbọn ṣe ń bá Yomi Fabiyi sọ̀rọ̀. And I love that man. Our foster daughter was sexually abused. Mr. Exactly. Emma Birenisuru, did you hold on? Did you watch the video? Which video? The video that was released to us. Emma play. Emma play. The video that was released of how Baba Jesha moved close to that girl. We all watched it. Did you watch it too, Mr. I watched it. You. Bí Baba Jesha ṣe súnmọ́ ọmọ yẹn. Ǹjẹ́ yìí ti rí fídíò bí ti princess ti ń direct fídíò yẹn tó ti ń direct tó ṣẹlẹ̀ yẹn? Did you watch that too?
Nígbà tẹ́ wo kí ni tẹ́ sọ tó ti ń sọ bí tí bàbá Ìjẹ̀ṣà máa jókòó sí ọmọ yẹn máa jókòó sí ibi tí wọ́n máa lọ tán máa padà wá síbẹ̀. Did you watch that? Watch it, right? So Baba Ìjẹ̀ṣà stood up and looking here and there. Why was he looking here and there when he was in that house? Okay, thank you. Number one, I don't know what was playing in Baba Ìjẹ̀ṣà's mind as at that moment. You're a fucking liar, man. Hold on. No, it's not being lied. Now, this is my own area of concern, which is the child pornography you talked about. Miss Young, you asked that I pointed on child pornography. It's quite unfortunate that as knowledgeable as you claim you are, you're still trying to dodge the fact that there was a deliberate and premeditated attempt by the complainant to install a camera to record how a minor, according to her, if the girl was truly 14, when she was sexually abused. And it was recorded. There is no excuse for that. Because even at the trial court, the police vehemently, they distanced themselves and denied that they have no knowledge and they were never part of that organized crime, that recording of sexual activity of a child or a minor. And that is the area I'm talking about. And if you choose to look at the content of a recording and not want to discuss about the act that a parent will want to see how a child is, where the duty and the role princess have at that time is to protect the child from any abuse. She placed her in that house. She puts the camera. She wants to see what she wants to record. And these are the things and the vices that you want us to be quiet about and only speak about the end product. I don't belong to that school of thought. It's quite a shame that when the justice system was going to be looking into this matter, they were selective on sentiment. Okay, let's just talk about where people want to say sexual abuse of children. And when you see somebody else telling you that, how can you prepare all of this? You invited him to come to where a minor is. You put a camera down. You prepared this meal. And the same question I expect honest mothers to look at is, how do you prepare your child to go through PTSD? You want your daughter to be traumatized. This question now. And this disgusting position, you know what happens to them, right? Oh no, let Olu go. It's not your mean. Give me a time. This is very from the same form. Don't worry. What is this? It's okay to pray that way. But Do you want more thing? Do you want if to you look into parental negligence, all these things that you don't look at is this. The Lord Now ṣe gbọ́ nǹkan tí ẹni yẹn sọ fún wọ́n sọ fún Yomi Fabiyi pé ntọ́mọ yẹn go through ọmọ Yomi Fabiyi máa go through ẹ̀. Seri, how length people can go on any issue. Nti Yomi sọ ni wípé wọ́n ní kọ̀lọ̀kọ̀lọ̀ wọ̀lú ọmọ adìẹ ní jẹ àbí adìẹ ní jẹ. Ṣé torí pé kọ̀lọ̀kọ̀lọ̀ wa máa ń jẹ adìẹ ká wá kó gbogbo adìẹ tá ti ń sìn látọdún mọ́dún oṣù mọ́ṣù ká kúkú wá kó lẹ̀ di kọ̀lọ̀kọ̀lọ̀ pé kó máa wá jẹ. Ẹni yìí o ìkookò ní ajégún jẹran ni o. Ṣé tó bá ti wá fẹ́ dé àní kó àwọn ẹran wa ńlẹ̀ kó má bàa fi jẹ sáàtì ẹran sí lẹ́nu ni. Ọ̀dà ẹlẹ́ni yìí o ń bọ́mọdé ṣeré ń bọ́mọdé sùn ń bọ́mọdé dàpọ̀. Sáwà mú ọmọdé náà á filẹ̀ fún ẹni tí a ti mọ̀ wípé kòkó ajégún jẹran ni. Àlàáfẹ́ fi dán wò bóyá yóò jẹ àbí ò ní jẹ. Tó bá jẹ ńkọ́ kí la sọ. Experience wo là ń fún ọmọ tá a filẹ̀ dé kókó. Ẹ̀kọ́ wo là ń kọ́ tẹ́ bá wo fídíò yẹn dáadáa. Ẹ máa rí pé ọmọ yẹn wà remorseful because tí wọ́n ní kó ṣe ní ṣe. To the best of my understanding, do you know pé princess ti kọ́kọ́ lu ọmọ yẹn ńgbà tó ọmọ yẹn ò ṣe tí wọ́n ní kó ṣe dáadáa. Why? Because ọmọ yẹn rò lọ́kàn guilty conscience ń dà láàmú. Ẹ máa rí pé ó feel reluctant gbogbo nǹkan tó ń ṣe tí wọ́n ní kó heart wípé why tán fẹ́ ṣerú ẹ̀ fún bàbá Ìjẹ̀ṣà. Why tẹ́ máa foníjà sílẹ̀ tẹ́ máa gbára pẹpẹ lójú. Ọ̀tọ̀lẹ́ntọ́sẹ̀ ọ̀tọ̀lẹ́ntẹ́ ní kó máa jìyà rẹ̀. Ọ̀tọ̀lẹ́ntí ń bọ́ mọ́ sùn ọ̀tọ̀lẹ́ntẹ́ fẹ́ fìyà ẹ̀ jẹ. Ntí Yomi Fabiyi sọ lélẹ̀ o tí wọn ò jó wí tí wọn ò jó délẹ̀ tí wọ́n hàn pọ́nkán àwọn adájọ́ orí social media. Ẹ máa gbọ́rọ̀. used to accuse Baba Ìjẹ̀ṣà under the Lagos State. Parental negligence is a criminal offense under the law. We will write to the Home Office. We don't want. Please, let's not do this. Now, ẹgbọ́n tí ẹni yẹn sọ, we will write the Home Office.
àwọn ẹlòmíì máa ń go to the extreme lórí nǹkan tí ọkàn wọn. Kí ni Yomi Fabiyi sọ? Then you will write the Home Office. Kí ni Home Office ó wá ṣe fún Yomi Fabiyi? Ṣé wọn ó lù ní àbí wọ́n pa? Bí àwọn olórí burúkú ìṣe máa ń bàtàyé ọmọlàkejì ara wọn jẹ́ labroad náà nìyẹn. Nǹkan kékeré ní ó ṣẹlẹ̀, mọ̀dí ń tó ṣẹlẹ̀, ti pe ọlọ́pàá lé àwọn ẹni ẹlẹ́ni lórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló níbẹ̀ lẹ́wọ̀n labroad lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti deport tó jẹ́ pé ó délé kó tó mọ̀ wípé wọ́n set wọn up ni. Ó jẹ́ kó délé kó tó mọ̀ wípé maliciously ni wọ́n lọ report o fáwọn authority. Nbi tó ronú ẹ̀dá dénú, nbi táwọn èèyàn burú dé nìyẹn. Ẹ gbọ́ response Yomi Fabiyi. No, I want to share with Mr. No, he's addressing comment there. He addressed the relevance in the movie industry. Can you imagine? You have lost your relevance in the film industry. Bí ẹni pa wọ́n ni wọ́n àti fíìmù Yomi Fabiyi. Bí ẹni pa wọ́n náà sọ di ntọ́ dà. Bí ẹni pa wọ́n náà jẹ́ ọjẹ́ ntọ́ jẹ́. Ẹnìkan ṣoṣo ní sọ̀rọ̀ yẹ o. How much more ká ní majority èèyàn ní sọ bẹ́ẹ̀? Ta wá ní ó jẹ́ èèyàn mọ́ nílé ayé. Igi ilé ọ̀dà ẹ̀yọ́ ná, tọ̀hún ọ̀dà ẹ̀yọ́ ná, eléyìí ń ṣe ìfín ẹ̀yọ́ ná. Èwo nínú ẹ̀ ló máa mú nǹkan tá ń ṣe jìnnà. Look at how people act. You have lost your relevance. Ẹnìkan individual ni ẹ̀wọ̀n nìkan ni o. Ó ń gbẹnu majority èèyàn sọ̀rọ̀. Ṣẹ́gun. Gani Olosun. So, like I said, wọ́n máa ń sọ̀rọ̀ àwọn dígbàkejì Olódùmarè. Do you want Monty to go? Ẹ gbọ́ idiot kan tó sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Ẹ̀mí ò ti wèrè dànù jọ. Yomi Fabiyi náà ló ń báwí o. Social media ti kẹran mérò. Social media fa oríṣiríṣi ẹ̀gbin àtàrí fífọ́ pọ̀lọpọ̀ èèyàn. Can you imagine that? Ẹ̀mí ò ti wèrè dànù jọ. Ọmọ tí ń sọ̀rọ̀ yín ò tó Yomi Fabiyi lọ́jọ́ orí. Bunch of ẹranko nìyẹn. Abroad ni gbogbo wọn wà o. Abroad tán wà yẹn ó ti jẹ́ kán ríra wọn bí ẹni tó wà lóde ọ̀run tí ń bọ́ lọ́hùn ń gbìmọ̀ràn papọ̀. Tó jẹ́ pé táwọn nìkan bá sọ ńlórí júlówó ọ̀rọ̀ ńlórí jìnnà ọ̀rọ̀ ní gbogbo ayé gbọ́dọ̀ tẹ̀lé gbogbo ayé gbọ́dọ̀ gbàgbọ́. What nonsense. Kí ló dé tá lè argue positively? Kí ló dé tá lè deliberately peacefully? Kí ló dé tá lè deliberate peacefully? Kí ló dé tá lè discuss ọ̀rọ̀ peacefully? Why insulting others? Why cursing others? Why abusing others? Why? Kí la ṣe fúnra wa, kí la rà lọ́wọ́ ara wa? Ìṣẹ̀lẹ̀ṣẹ̀lẹ̀ analyze kálukú wa máa analyze ọ̀rọ̀. Analysis wọ̀ dẹ̀ lé bára mu torí wọn ò bí wá nulẹ̀ kan náà, lọ́gbọ̀n kan náà lórí, làákàyè wa òṣìṣẹ́ bákan náà, ọpọlọ wa ò open bákan náà. Ẹ má jà máa sọ̀rọ̀ wa di gbákejì Olódùmarè mẹ́rin. Ẹ ń gbọ́ idiot yẹn oníradàáda làwọn fámìlì Yomi ń ṣe. Ìwọ gangan tó ń sọ̀rọ̀ gangan láti mọ̀ pé rádáadáa làwọn fámìlì ẹ̀ ń ṣe torí rádáadáa táwọn ẹbí ẹ̀ ń ṣe lọ́jẹ́ kí ìwọ náà máa ṣe rádáadáa. Yomi Fabiyi ń sọ view ẹ̀ ni ìwọ náà sọ tọdọ ẹ. We are not going to fight and cause ourselves, please. Isinuka is not there, and she would not like it. Can you mute Mr. Yomi? I'm muted him. I'm muting him. You can see I'm muting his own. Why would they mute you? Everybody else mute when we want to speak, Mr. Yomi. Have some decorum. These are illiterates in Bibai, so have some decorum. Maybe my muting is not a big deal. Muting and water for you. Multi, go ahead. Okay, Mr. Yomi, because of what you just analyzed, my question is, the other time I said a bait is different from being groomed, right? And I want us to focus on looking for loopholes in a situation, right? Someone has been accused and evidence has been asked. You are guilty until proven innocent, right? So first off, what I would have asked is, if you've worked out over the years and someone duped you, right?
while I want the time of BlackBerry, the best way to catch someone after your phone has been stolen is to look for a pretty lady like Olu or Doctor that will chat the person and they will use that person to get to that person. Even the police, they do that. They even... Now, ntẹ́ni ń gbìyànjú láti sọ òní wípé bàbá fẹ́ mọ̀dàràn tó ń try láti beat òní wípé ó jẹ́ ọmọdé ni wọ́n lò kọjọ́ ọmọdé ni wọ́n lò tí wọ́n sáfẹ́ mú nìkan fẹ́ mú bàbá Ìjẹ̀ṣà kí wọ́n fẹ́ mú bàbá Ìjẹ̀ṣà fún ká lè yàn sí nǹkan 7 years ago àwa jà ní 7 years ago àjà ní 6 years ago àjà ní 5 years ago àjà ní 4 years ago àjà ní 3 years ago àjà ní 2 years ago àjà ní last year ìsìnlá ẹsẹ̀ wá jà lórí tó ṣẹlẹ̀ ní 7 years ago ìsìnlá ẹsẹ̀ wá fẹ́ wádìí lórí tó ṣẹlẹ̀ ní 7 years ago. Does that make any sense to anyone? Irú èèyàn wo la jẹ́ kí ló mú wa dákẹ́ látọdún 7 sẹ́yìn sọdún 7 sẹ́yìn náà láti mọ̀ ní àbá ẹsẹ̀ mọ̀ ní ìsìn kí wá ní ìjà òfò tá wá ń jà ní ìsìn. Kódà ọmọ kékeré mọ̀ wípé ọlọ́wọ́ kan nù náà o gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe yìí lọ́wọ́ nù náà o ejò lọ́wọ́ nù. Find a way. They even send their investigators that they send to someone just because they need evidence to prove that this person is what they said he is. Now the question is, tí wọ́n bá gba gbogbo inheritance in condition. Now, ohun tí mo bẹ̀ wá ń sọ ni pé láyé BlackBerry tán bá fẹ́ mọ̀yàn wọ́n fobìnrin tàn wọ́n á ní kán píǹgẹ̀ títí tí wọ́n fi máa róńtọ̀ mú pé the same thing náà ni àwọn princess ṣe pẹ̀lú bọ́n ṣe lu ọmọ kékeré yẹn láti mú bàbá Ìjẹ̀ṣà. Ṣé fún kéèyàn kan wá jàgbà ọdẹ ò ní pé ní evidence láti prove pé ní ṣe kínní you just to back your proof ṣé ní wá bait láti mú ẹni yẹn because this girl you keep saying that she was a minor she was groomed she was groomed right groomed or not groomed baba bi no groomed or not groomed Mr. Yomi hold on groomed or not groomed this girl the video indicates that this guy has been in the act right he looked around over everywhere. Bá Ìjẹ̀ṣà wo everywhere n tó ń sọ nìyẹn. Ó ní ọmọ yẹn ló ṣílẹ̀kùn fún. Ọmọ yẹn kọ́ ló ṣílẹ̀kùn fún. Kẹ́ni tí ń sọ̀rọ̀ yìí ó gbọ́ mi dáadáa. Bàbá Ìjẹ̀ṣà wọlé àwọn èèyàn bíi 5 ló wà nínú ilé nígbà tí bàbá Ìjẹ̀ṣà wọlé. Wọ́n ṣàlàyé nǹkan tí wọ́n ṣe. Àwọn èèyàn tó kù jáde ó kù princess nìkan princess fẹ́ jáde ó padà síbẹ̀ ó wá ń fọwọ́ júwe fún wọn níbi tán ti máa jókòó bá ṣe máa wọlé bá ṣe máa jáde padà kó tó di pó jáde ọmọ yẹn lọ tilẹ̀kùn padà ni ọmọ yẹn ò ṣe dáadáa ni princess ń sọ princess ti kọ́kọ́ nà á bàbá Ìjẹ̀ṣà ló ń béèrè lọ́wọ́ ẹ̀ ń pé kí ló dé tó na ọmọ ọlọ́mọ ó sọ pé òun ti ń kọ́ ní kinní tó fẹ́ ṣe yìí láti bí odidi ọ̀sẹ̀ kan bí ọjọ́ 5 lòun ti ń kọ́ ní tó fẹ́ ṣe yìí pé yẹ kó lè hàn tiẹ̀ dáadáa nìyẹn wá sọ wípé lílù kọ́ ni wọ́n fi máa ń persuade ọmọ láti act some ti ń heart tẹ́lẹ̀ ni ó ní no ẹ fẹ́ kó heart ẹ tún wá ń lù ú so lè mẹ́gbàá dání kó sọ pé kí bóore pọ̀ wá jẹ̀kọ́ ni o mẹ́gbàá dání òun pàjá bóore pọ̀ wá gbà yá gbà wá gbà ní ajá oúnjẹ lóòótọ́ ajá wa rẹ̀ gbà ṣé yóò wà súnmọ́ ọ yóò tàdí ni yóò máa jùrù níbi tó ti ń tàdí so gbogbo bá àsọdẹrí amẹsẹ kọ lọ gbogbo akọ́lagọ̀ gbogbo akọ́layàkà gbogbo akọ́laya abiagba yàtọ̀ sábíàmọ́ in tí wọ́n rí ni pé bàbá Ìjẹ̀ṣà wọ̀ tún wò sí àwọn tó jáde kúrò nínú ilé ṣe wọ́n rí wọn because ibi tó ti ń fọwọ́ pálá nìkan lẹ rí níbi tí princess ń direct fíìmù tán fẹ́ yà were you there gbogbo fídíò ẹ̀ la máa fi hàn and again gba tí gbogbo yín bá ti wá rí fídíò yẹn àbí gbà tẹ́ rí fídíò yẹn kí ni reaction yín ẹ̀tún lọ yẹ kán pa bàbá Ìjẹ̀ṣà náà ni àbí. ó ní bàbá Ìjẹ̀ṣà ò tí ì jókòó tán ara ò tí ì balẹ̀ no òpònú lẹ́ni tí ń sọ̀rọ̀ yìí bàbá Ìjẹ̀ṣà ti jókòó dáadáa wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ fún dáadáa kó tó di páwọn tó kù bọ́ta. ṣùgbọ́n gbà tí wọ́n fẹ́ show fídíò fún wọ́n kọ̀ síbi tí wọ́n fẹ́ lò wọ́n wá fast yẹ
asá máa rí slow motion bí slow motion ṣe wà náà ṣe máa ń fast fídíò náà wọ́n wá fast fídíò yìí ó wá dàbí ẹni pé bàbá Ìjẹ̀ṣà sáré wọlé bàbá Ìjẹ̀ṣà sáré jókòó no ó farabalẹ̀ rìn wọlé wọ́n jọ jókòó gbogbo wọn jọ sọ̀rọ̀ àwọn tó kù dúró síwájú kámẹ́rà wọ́n ṣàlàyé nǹkan tí ó ṣe. Surely that house, that specific day. In fact, I will tell you with my friend. That was an edited video. Now you want to prove it that it was edited. Let him answer. Let him answer. You raised a very serious point, which I concur with you in some aspect. Like I said, it's quite important for us to understand that to isolate an incident in a serious case like this, there will still be misjudgment. Now, first thing I would actually say is that on no account, the debt we owe every child is protection. Even animals will not even subject their child to abuse or any attack. And we must understand in a civil society, no matter who you are, whether you are a judge, you are a law enforcement, you are a parent, you're duty bound to ensure that any sight of abuse coming towards your child, if you know in advance, the best and the only thing you should do is to protect the child. Now, asking the girl to wait, don't forget that Princess, the evidence was presented. Princess invited Baba Ijesha to come and act movie. The skits inside the house. And whatever it is, they have... tẹ́ ẹ bá mọ̀ pé bó ṣe rí nìyẹn máa ka ọ̀rọ̀ Princess fún níbi tó ti sọ wípé I lure Baba Ijesha to my house to come and act a movie. Ó sọ ní court. Ó lọ invite Baba Ijesha kó wá act movie. Ó ṣe wá di ọ̀rọ̀ pé wọ́n fipá báyàn lò pọ̀ ńbẹ̀. Ẹ já mọ́ farabalẹ̀ jọ. Whatever it is they have as a relationship before them. It's quite clear and crystal clear that the girl waiting in that house, in that particular spot, was premeditated also by Princess. Nobody should do that if truly the girl was actually a minor. Please don't do it. Don't put any child or any innocent child that cannot make decision for themselves, don't put them in such a precarious situation, no matter how sentimental or emotional you want to be, no matter the evidence you want to gather. It is evil, it is wicked to want an innocent child to go to suffer PTSD. If you care so much about that girl, you don't want her to go through it again. Now you place her in an environment that she will suffer PTSD again because you, an adult, want to gather evidence. It is that video proves that Baba Ijesha has been touching the girl before. That was the right thing to do for Princess, for the sake of future. If you know that any child has been sexually abused, please report immediately to the police. No, Multi, hold on, because hold on, Multi, I want to ask you about was that video admissible in court, yes or no, Mr. Yomi? We are not illiterate here. Was the video admissible in court? Which means, did the judge allow that video to be used as evidence, yes or no, Mr. Yomi? It was admissible. Thank you. Hold on. So what if it was admissible? That means legally it was okay. How she went about collecting the... Now, ntẹ́ni try láti prove. Ó ní wípé fídíò tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ṣé wọ́n gbà ní kóòtù àbí wọ́n gbà ní kóòtù? Yomi Fabiyi ni wọ́n gbà ní kóòtù. Ó ní tó bá gbà ní kóòtù ó túmọ̀ sí pé ó wà legally approved. Ń pé ilé ẹjọ́ gbà wípé ó tó fún ẹ̀rí, tàbó yẹ fún ẹ̀rí, tàbó tọ́ fún ẹ̀rí. Now let us tell you. Ńgbà tí wọ́n béèrè lọ́wọ́ àwọn Princess àbí tó béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá ń pé ṣé gbogbo footage yẹn nìyẹn, ṣé gbogbo recording yẹn náà ni gbogbo tán play yẹn tí ò jù ṣẹ́jú kan lọ tàbí tí ò tó ṣẹ́jú kan. Àwọn ọlọ́pàá jẹ́ kó yé wa wípé nẹ́tíwọ̀kì ọ̀dá ṣé nẹ́tíwọ̀kì wá dá láíláí kí ló dé tí wọn ò béèrè fún the whole in tó ṣẹlẹ̀ pápátá. So now in the course níbi tí Princess ti ń pe editor wọn wípé fídíò tó send yẹn àwọn ní ìdìbò míì nìyẹn ti ṣe mistake send ibi tá a ní lọ́wọ́ yìí tí ẹ̀rí gangan wà wípé Princess ń direct movie. Baba Ijesha ṣàtẹnumọ́ pé fíìmù wọn ní kò ń wáyà, fíìmù wọn ní kò ń wáyà, fíìmù wọn ní kò ń wáyà, majority wọ gbàgbọ́. Ó wá jáde ó ń sọ̀rọ̀, majority yín sọ pé kó panu mọ́, pé kò yẹ kó sọ̀rọ̀, ó yẹ kó dákẹ́ ni, kò sí yẹ kó sọ̀rọ̀ bó bá jẹ́ yín náà ńkọ́, ṣé ẹ dákẹ́ irú ẹ̀. Ẹ já sáré gbọ́rọ̀ ìtàn pápápá. Evidence, Mr. Yomi, was okay. We are not literate. Emma, you are a lawyer. If I'm saying something wrong, please correct me. If the way, when you bring evidence to court, right, the judge looks at how you get it. They don't take every evidence, Mr. Yomi. They strike some out.
And I'm very sure That is correct. That is correct. the defense would have tried to strike out that evidence. They would have come up with different reasons, explanations why it should not be admissible in court. If Can I the respond to judge, that? hold on, Mr. Yomi, please. We have let you speak all night. Can I quickly If the respond to that? judge- Then you hold go on. on. I am not dealing with your sentence. You asked me a Yomi. question. Let me I'm quickly not done. respond I am now. not done. Let me She's not done, Mr. Yomi, please. I am not Please, done. hold on. Quiet. Olu, go ahead, please. I want to believe, I wasn't in court that day, but I want to believe that both parties, both the prosecution and the defense, will bring evidences, will try to strike each one out. No, judge, we can't use this. Yes, judge, we can use this. Now, I'm not going to go by emotions or, oh, she put her in a precarious situation, Mr. Yomi. That is by the way. What we are dealing with is fact. Jesus, We that is want by us the to way. deal with yes, it's by the way. Don't I get my son here? Yes, LB, Mr. Yomi, this is because by the the way judge now. This is allowed obvious. us This is your work now. To use a child, a minor. I'm not in the street. The judge allowed Can us. we allow the host to talk, please? Can we allow our host to talk? Madam Sisi, I have to go now. I need to pray. So, if by the way you start using children, Hold on. Host, go ahead. Host, ma'am. I have one question. I don't know. I wasn't here before. I didn't hear anything. But I just want to go by one thing that is just said. That the mother of the child puts that child at risk with the way he collected the evidence. So I am not here to argue that. But I just have one question for Mr. Yomi. If that bait, like you said, they put that child at risk to get that bait and everything. If that thing was set up, and at the end of the day, when they eventually went to check that video, or the what is it called, that was put there, the video, and when they get there, all he was doing is just sitting down, waiting for Princess to come back, or maybe just have a chat. Now, Mr. Adebayo Steve, there is no need for all this program. He is and was a convicted man already, so let it rest. Get out, Joe. He admitted to the crime. The judge convicted him based on evidence. Ẹ lọ sùn jọ, ẹ kó sí lọ, ẹ kó rí burúkú lọ. Ṣé fẹ́ dààmú ni? Ṣé ilẹ̀ fẹ́ kọ́ mi ní tí mo fẹ́ ṣe ni àbẹ́ ilẹ̀ fẹ́ kọ́lé ayé ní tá fẹ́ ṣe? Èèyàn gbọ́dọ̀ púfù ra rẹ̀ mọ́. Ṣé wọ́n rán níṣẹ́ ni? Ara ẹ̀yin tẹ́ balẹ̀ ayé jẹ́nu, kásámọ̀ gba gbogbo ẹ̀. This program is not necessary. Wá sọ fún mi pé kò necessary. Yọ̀dẹ̀ jágbàlagbà bá olè níyàwó lé olè lọ́mọ lé olè níyàwó lé lọ́kọ lé báyẹn. A normal adult to minor conversation with that child. Hello, báwo ni ṣe wà okay? Joe, can you get me a bottle of water in the kitchen? Come on, Yedede. Ó gbómi yẹn fún kómu. Kó dẹ̀ jókòó síbi tó wà. Joe, ṣé remote television? Gbogbo àwọn eléyìí insinuate nǹkan tí ó ṣẹlẹ̀ because wọn wo fídíò wọn wo the whole video. A ní case láti prove and we have to prove it. N tó bá mú tán fi sáàfù tán fi rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n kò sí tó ní kán mọ̀ràn princess lẹ́wọ̀n. Wọ́n bẹ́ẹ̀ tán TV fún mi kí n máa wò kí princess fi dé. Kó dẹ̀ jókòó síbẹ̀ kó máa wo TV yẹn. Kí princess máa dé in another 1 hour. Kó dẹ̀ jókòó síbi. Nbo ni princess sọ fún ipò ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé princess sọ fún ipò ń lọ sájò ni àbí ń lọ sọ́jà bó fẹ́ lọ ra nǹkan? Àti kọ́ ni tẹ́ fẹ́ ṣe o, kẹ́ ẹ ṣe dáadáa o, bóyá ojú mi ní tì o ni ò jẹ́ kó lè sọ̀rọ̀ o, bóyá ẹrù mi ní bá o ni ò jẹ́ kó lè sọ̀rọ̀ o, ẹ jẹ́ ń jáde fún un tó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn, ẹ get out. Is he going to be in the situation that he used to be, Mr. Yomisa? All right, thank you so much, man. The first thing first, when the police was asked, did you extracted the DVR of the CCTV installed? They asked, what is the duration of the CCTV? Police said there was no network. That was why they could not retrieve the CCTV. Meaning that they don't have the video evidence of what happened in that house. Yes, I'm telling you. Gbogbo agbọ́dọ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mélòó nu yín ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ in court? Agbọ́dọ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, agbọ́dọ̀ establish nǹkan tó ṣẹlẹ̀. Tó bá jọ mọ̀ tí ńkọ́, tó bá jẹ́ ìgangan ni wọ́n ṣe rú ẹ̀ fún ńkọ́. Ṣé máa sọ pé kò necessary? Ntí òkan ilé máa rán káàkiri ilẹ̀. Ẹ mọ̀ sí bí ọlọ́gbọ́n ayé, ẹ máa fẹ́ pààyàn lẹ́nu mọ́. Èmi wá jẹ́rú ẹ̀ ń tẹ́lẹ̀ sọ̀rọ̀ ẹ̀ fún not necessary. Bọ́jẹ́ wọ gan lọ ń gàrí mi kò ní Ọlọ́run fẹ́ kọ́ yín ni. Okay. So now, when did they get the evidence? That's a very germane question. Now, the DPP is saying that Princess was the only one that brought that little part to them. And that's the only part they see. And at the end of the day, I said, if you want to be... Ṣé nǹkan bá fún ọkọ náà fẹ́ judge lé lórí ni? Ṣé nǹkan bá fún ọkọ náà fẹ́ sọ̀rọ̀ lé lórí ni? Fídíò tán mú sílẹ̀ fún ọkọ ni. Àti oríṣiríṣi cases tó jẹ́ pé wọ́n ti máa yọ CCTV camera kúrò.
ńgbà tọ́rọ̀ bá ti dọ̀ràn. Next with this kind of a case. Okay. The CCTV that Princess attested to in her statement is what should be extracted. Then they will look at it from beginning. Now that the girl said in court that I was told where to sit, I was told where to move to. It shows. Ọmọ yẹn sọ ilé ẹjọ́ pé wọ́n sọ bí tí mo máa jókòó sí, ibi tí màá lọ, time tó máa lọ sí kitchen, bí bàbá Ìjẹ̀ṣà ṣe máa lọ bá. Ntí Princess sọ fún bàbá Ìjẹ̀ṣà, ó ní pé Lagos State government gbéṣẹ́ fóun lórí àwọn tí wọ́n fipá bá èèyàn lò pọ̀, káwọn sọ òyìnbó ẹ̀. Lórí àwọn tó ń fipá bá àwọn èèyàn lò pọ̀, pé wọ́n gbá wọn ṣẹ́ fòkàn fún wọn sọ pé kò lọ sí pilot episode wá. What are you talking about? Ṣé rò pé àgbọn ni àbí àmọ́ nǹkan tá à ń sọ? Ṣé rò pé àwọn content ni? Láìjọ́ tí bàbá Ìjẹ̀ṣà ti jáde, did I say anything about him? Ṣé mo jáde ṣètò nítorí bàbá Ìjẹ̀ṣà ni? Tí bá sí lẹ́yìn tó lọ sí orí program Bíọ́lá táwọn ìbẹ̀rẹ̀ sí ní attack Bíọ́lá inú ló jẹ́ kí n interest nínú ẹ̀. A máa túṣu ẹ̀ désàlẹ̀ kòkò. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó fi ilẹ̀. Tèmi láti establish ẹ̀ kó wà ń bẹ̀ for posterity. Àwọn tí ó gbàgbọ́ lọ́jọ́ wájú wọn mọ̀ gbàgbọ́ pé wọ́n dẹ̀ parọ́ mọ́ máa yẹn ni o, wọ́n dẹ̀ yan máa yẹn jẹ ni o, wọ́n dẹ̀ rope máa yẹn ni o, jẹ́ kán rope ẹ kó tó mọ tán pè ní roping. Jẹ́ kán parọ́ mọ́ kán jẹ́rìí against ẹ kó wá òbí ṣe mọ́, jẹ́ kí gbogbo ayé ọkọ̀ yìí sí ọ̀nà kó wá òbí ilé ayé ṣe rí. It's not necessary. Ilé ayé yìí not necessary. It shows Mr. Yomi. Just said that the video was edited. Mr. Just said the Yomi. video was edited. that is the part that was brought. I am telling you. See, tell your man sorrow, tí ó bá dùn, ó máa ma fi tí ara ẹ̀ gbọ́ now. The 1 minute or so. Àwọn èèyàn ló ti ń slam Yomi Fabiyi. Yomi Fabiyi olómọ̀ lọ sí kóòtù. Yomi Fabiyi lọ kí bàbá Ìjẹ̀ṣà ní lọ́gbà ẹ̀wọ̀n. Kò sẹ́ni kankan tó lọ kí. Gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yìí wọ́n against bàbá Ìjẹ̀ṣà tó tálì ni. Yorùbá sì ní kò ní burúburú kọ́ mọ́ kẹ́nì kankan mọ́ ni. Kò ní burúburú o. Kọ́ mọ́ lè kẹ́nì kankan mọ́ ni. Èèyàn tí ó kú láò mọ́. Èèyàn tí ó kú lèèyàn kì í mọ̀. Yomi Fabiyi ló wà in best place láti sọ̀rọ̀ nípa kéèsì yìí. Ẹ̀rẹ̀ ní kò necessary. Ẹ jẹ́ kó shed light. Kó shed light náà ni. Ẹ̀yin grammarian, àwọn òmìnbó. Kó put more light to it. Kó jẹ́ kọ́pọ̀lọpọ̀ nǹkan hàn sí wa. That is it. Seconds, whatever you want to call it, video. Is this man behind me? Was he in the video, Mr. Yomi? The one you saw that Princess brought was. Can you imagine? Àwọn adájọ́ ake, àwọn chief judge orí social media, nǹkan béèrè ni wípé nínú fídíò tá a rí o, ṣé bàbá Ìjẹ̀ṣà wà ńbẹ̀ àbí ò sí ńbẹ̀? Ńgbà bàbá Ìjẹ̀ṣà wà ńbẹ̀ ńkọ́? Kí ni circumstances tó gbé bàbá Ìjẹ̀ṣà débẹ̀? Did you know? Bàbá Ìjẹ̀ṣà was invited. Ó wà l'Abẹ́òkúta, location ló wà tó ti ń sáré bọ̀ lé Princess. Were you aware of that? Àdẹ̀ní kẹmọ́ sọ jargons mọ́ torí òní kọ́ torí ọ̀la ni torí ìgbà tí ọkàn tàbí tí ọkàn bíi ti náà tẹ́yìn náà máa ké jáde tẹ́yìn rẹ̀ nìkan tí ó dá yín lò tẹ́yìn rẹ̀ nìkan tí ó wà on your side. Everybody máa against yín kẹ wá fìlẹ̀ bó ṣe mọ́ rí lára. This man in that video. I am not talking because Baba Ìjẹ̀ṣà is my family or because he is my brother. I am talking generally. Tó bá jẹ́ lómi náà mo máa jáde against náà náà. Mo máa jáde in support and against àwọn èèyàn kan nìyẹn. Láti ìgbà tó ti wà lẹ́wọ̀n, did I say anything? Ńgbà tó jáde, did I say anything? Lẹ́yìn pé mo congratulate ẹ̀pọ̀ jáde. Ó ti jáde ní ìsátìmọ̀ tó bí oṣù bí mélòó kan ní ìsìn. Mo panu mọ́ mò ń ṣètò mi lọ, mò ń ṣe nǹkan mi lọ. Ńgbà tí wọ́n mú ti Bíọ́lá Adébáyọ̀ gbọ́ ni mo ní kí n jáde in support, in solidarity for that woman. Ló tún wá prompt mi láti tàn mọ́ ìmọ́lẹ̀, wá ìmọ́lẹ̀ sí, wádìí dáadáa lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí òun ṣe tó wà ní distance sí mi. Ńgbà wọ́n kọ́kọ́ gba béèlì ẹ̀ńjọ́ ní ó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Commissioner of police sọ̀rọ̀ ó ní kéèsì olówó available. Ó ní kò ṣe rape. Olówó available ló jẹ́ kán release bàbá Ìjẹ̀ṣà. But torí pé àwọn wèrè ẹlẹ́kùn yìí wọ́n lọ protest níwájú pàǹtí. Olórí burúkú ẹlẹ́kùn yìí Ìyábọ̀ Òjó àti kíní kan tí ń pèrè ládé tó ná lọ sunkún ṣẹlẹ̀ hàn kí gbogbo wọn lọ lẹ́nu gbogbo wọn ló ní followers ná lọ sunkún wájú pàǹtí o ńlọ jẹ́ kán tó bàbá Ìjẹ̀ṣà gbé o ńlọ jà wọn náà dúró pé wọ́n gbọ́dọ̀ rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n sẹ́. Is that a life? Ṣé ilé ayé nù ni?
àṣírí tí wọ́n wá gbọ́dọ̀ tú. He was in the video. He was in the video. Was the minor in the video? In the video. Was there? minor tẹ́ ń sọ yìí nísìnyí sẹ́ mọ́jọ́ orí ẹ̀ wọ́n kọ̀ wọn ò proof ọjọ́ orí ẹ̀ fún wa wọ́n kọ̀ wọn ò release birth certificate ẹ̀ fún wa. Any conversation between him and the minor in the video? There was conversation. Was there a touch between him and the minor in the video? Now, this is where my own. Kí ló prompt sí touch yẹn sẹ́ mọ̀rọ̀ tó ti síwájú touch kí ló dé tán mute voice nínú fídíò kí ló dé tán ò jẹ́ ká gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò. Why the audio was mute? Why the audio was muted? Ẹ̀yin Grammaria ká má ṣe èbó sọ àwọn ògbé èbó kò sì ti tọ́kàn pẹ̀lú èbó ní bá ti gbọ́ Yorùbá ó ti tó mi ká mọ̀ sọ tátàtà ní tí n bá sọ tẹ́ ẹ bá tó bá ti yé ẹ ṣé o ní tí ò bá ti yé ń fi Yorùbá gbé. Position is this. Hold on, man. If you don't want to listen to other people's perspective, you're isolating this. I don't want to listen, sir. Listen. If you don't want to listen to other people's perspective, you are isolating the issue. You are isolating the case. Now, woman yìí sọ pé kì í ṣe pé òun fẹ́ gbọ́ other people's perspectives. But tí Yomi Fabiyi lòun ò fẹ́ gbọ́, ó ṣe ní fẹ́ gbọ́ tí Yomi Fabiyi tó wà nígbọnú kéèsì gangan. I just asked you some questions. I have answered you. Yes. Wait. Now, this is it. The two things are It missing. doesn't matter if that Madam, video is 20 minutes. Mr. Ẹ máa gbọ́ o, ẹ tó lóun wà educated lélẹ̀, ó ní it doesn't matter if this video is more than 20 minutes. Ṣé 20 minutes ó yàtọ̀ sí 1 minute? Ṣé content tó wà nínú 20 minutes ló wà nínú 1 minute? Kí nǹkan jẹ́ 20 minutes or 30 minutes, kí èèyàn wá yọ 1 minute ńbẹ̀. Ó túmọ̀ sí pé ntẹ́ni yẹn fẹ́ lò lọ́yọ̀ jáde. Ní Yorùbá fi sọ wípé ẹ ń bá sọ pé òwú ò tẹ́rù, ẹ wí fún pé wọ́n tí ó fi tanná nìkan ló mú. Òwú tẹ́rù, a sì máa dáni lọ́rùn, a máa sẹ́ni lọ́rùn bí èèyàn bá fura. A máa wọni lọ́rùn. Yes or no? Yes or no náà fẹ́ kó sọ. Wọn ò fẹ́ kó mú fíù tiẹ̀ jáde. Wọn ò fẹ́ kó argue fíù ẹ̀. Yes or no ni wọ́n fẹ́ kó sọ. Wọ́n ti sọ di dàbí, wọ́n ti sọ di gbẹ̀wù dání. Nta bá sọ sá sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Let me touch Mr. Yomi, yes or no? Yes to all of it, and you are still arguing. Mr. Yomi, what does it matter if that video was 1 hour and we only saw 1 second? As long as the 1 second is implicating him. Now, this is it. This is lára àwọn tó yẹlé ayé ò yẹlé léyìí. Majority yín náà ni wọ́n fi Bíbélì àti Kùránì tú jẹ. In what sense? Nígbà tí pastor bá ní ẹ̀kọ́ kíkà wa tòní tàbí ìwàásù wa tòní, ẹ bá mi lọ sínú ìwé Mark orí 3 ẹsẹ̀ 1 dé 9. Ẹ ní mọ̀ wípé ìwọ̀nba tó fẹ́ lò fún ìwàásù rẹ̀ nìkan ló mú. Ẹsẹ̀ 1 dé 9, ẹ ka ẹsẹ̀ 7 sísàlẹ̀, ẹ máa rí pé another thing ló máa sọ entirely. Kò ní bá wàásù tó ti ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mu. Ó túmọ̀ sí pé 1 minute out of 20 minute video is useless. It's meaningless. Ọ̀rọ̀ dàbí ẹni tó fẹ́ wo movie. Nínú scene mẹ́wàá wo scene mẹ́ta. You can't tell me you know what happened in that story. O lè sọ bó ṣe lọ lẹ́sẹẹsẹ. O lè jump into conclusion ni pé okay ẹni yẹn padà kú. Tàbí wọ́n padà release ẹni yẹn. O lè sọ ní tó ṣẹlẹ̀ the whole story. And when you miss a scene, you've missed the whole story. Wọ́n gbèwé fún ẹ ọ̀ka chapter kan ó wá lọ ka chapter 12 tó parí ọ̀ka chapter 2 chapter 3 chapter 4 chapter 5 chapter 6 chapter 7 chapter 8 chapter 9 chapter 10 chapter 11 ọ̀ka chapter 1 ló wá lọ ka chapter 12 ó wá lọ ti understand gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú story. How would you? We are not all dullard. Ìwé làkà kọpọlọ mọ́kọ́gbọ́n òrí mi gbé mi náà káwé wá sí ká díẹ̀ náà ìwọ̀n bàtà kan náà tó díẹ̀ tó nù kó ní nǹkan. Ẹ má balẹ̀ ayé jẹ́ fún wa. This is it, man. Maybe if you listen. Mr. Yomi, are you saying that an adult? Hold on, Mr. Yomi, wọ́n lè sí sọ̀rọ̀ látẹ̀kọ́. Are you saying that a minor? Ẹ sọ wípé ọmọ yẹn ló ń yọ ẹ̀. Àbí what are you saying? Can I ask a question? Can I ask you now a question? Can I put a question back to you? Òpònú ni gbogbo yín. Yomi ọ̀ ẹ́fà sọ pé ọmọ yẹn ló lé ọ̀ ẹ̀. N tó sọ ni pé princess ló invite
bàbá Ìjẹ̀ṣà wá ní tí bàbá Ìjẹ̀ṣà dẹ̀ sọ fún anu princess ló invite ẹ wá we all know torí princess he confess and I have the kí lorúkọ ẹ̀ ọ̀rọ̀ ẹnu princess ń bí báyìí. Can I put a question? Will you answer? Answer your question. You sound like you followed the case. Can you, in your honesty, tell me what evidence was proven in court to prove the age of the girl? Show me, tell me one. What does the age matter, Mr. Yomi? Can you imagine those people? What does the age matter in that case? Because ẹ sọ pé minor ni. Ṣé age ò matter? Ṣé bí age lẹ fi gbà pé minor ni? Age lẹ fi gbà pé minor ni. Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ dúró wípé ẹni yìí ṣe minor o ní nǹkan kan pẹ̀lú ẹ̀. Kì í ṣe minor ló ń fọwọ́ kàn. Adult ni. Bẹ́ẹ̀ bá fẹ́ Yorùbá ní tábà torí iṣu gbo fọwọ́ jóná ìmọ̀ ń túpù kẹ̀sí ni lẹ́nu ni bẹ́ẹ̀ yọba torí igi gbòdì ó yẹ kó lè suná fún ni yá. Gbówó lu ni kò lè pa ni igi tá a bá fẹ̀yìntì tí ọ̀gbá ni dúró. Bẹ́ẹ̀ bá rán mi lẹ́wọ̀n bí n bá jẹ̀yà bí Yorùbá níbẹ̀ yẹn ọba rú ó yẹ kó mọ ń tọ́ fara ṣe. Bí n bá jẹ̀yà ó yẹ kí n mọ tí mo jẹ̀yà lé lórí. Ókè o ẹ rán mi lẹ́wọ̀n ẹ fẹ́ rán mi lẹ́wọ̀n náà mo fẹ́ mọ torí ní tí ẹ fi rán mi. Ẹni minor lọmọ yìí ẹ mú birth certificate ẹ wá ẹ jẹ́ àmọ́rí lè jẹ́ ń wo lẹ́bí sí àwọn èèyàn wo lẹ́bí lójú ẹ̀ bàbá ọmọ yìí dà kó wá sọ iye ọjọ́ orí ẹ̀ fún wa. You didn't allow that ẹ wá sọ wípé does age matter in this case age ò ṣe matter kí lẹ fi mọ̀ pé minor ni ṣe bí torí age náà ni àbí torí bọ́dì ni ẹ bá ń sọ fẹ́ nìyẹn tó ń sọ̀rọ̀ yẹn. Kan rọ ilé díẹ̀. So now kí ni tí mo gbìyànjú àti sọ ńbẹ̀ ó ní wípé gbogbo nǹkan ló matter ní every case gbogbo tí kálukú bá rí as evidence gbogbo tí kálukú bá rí as in tó lè mú ọ̀ràn kúrò lọ́rùn ẹ̀ ni yóò máa mú jáde ni yóò máa establish. Mr. Yomi, no, let me answer you. Then you can say, this question you just asked me, this question you are asking me now, this person has been found guilty. What in rush? What in rush? I asked you a very serious question you didn't answer. Hold on. What in rush? What in day? Mr. Yomi, that doesn't mean if there are discrepancies, you can't discuss it. Mr. Yomi, sir. If the girl is an adult, what will happen? I want to ask you a sincere question. If the girl was an adult at that time, I want to ask you a sincere question. Go ahead, please. I want to ask you, because even if, let me tell you something, even if adult, you still need consent. She gave consent. And because you are deceiving yourself. You can't continue to do this. Hold on. She deliberately stayed there. She was part of the organized crime. Hold on. You can't. And she's even an adult. Hold on. I take it being the question. I have. Can you imagine? Now, fídíò tá a jọ wò yẹn tí gbogbo a jọ wò yẹn náà nígbà yẹn kékeré tá a jọ wò ńgbà yẹn. Is there any way tí bàbá Ìjẹ̀ṣà fi fagídí wọ́ ọmọ yẹn sọ́dọ̀? Question ni fún gbogbo wa o. A thought-provoking question. Ṣé bàbá Ìjẹ̀ṣà fagídí wọ́ ni àbí bàbá Ìjẹ̀ṣà fagídí sùn lé lórí? Bàbá Ìjẹ̀ṣà fẹ́ bọ́ bàtà unnecessary ọmọ yẹn bá bọ́ bàtà tó kù bọ́ sílẹ̀. And you said without her consent. Ẹni èjì ò matter tó bá jẹ́ pé adult lọmọ yẹn ní time yẹn ńkọ́. Ẹ já máa reason ká tó máa sọ̀rọ̀. One question for you, Mr. Yomi. Mr. Yomi, ṣé ẹ nífẹ̀ẹ́ bàbá tó wà lẹ́yìn mi, bàbá Ìjẹ̀ṣà? Ẹ ṣé ọ̀pẹ nífẹ̀ẹ́. Madam Sisi dúpẹ́, ṣe fẹ́ gbọ́ tọrọ. Nífẹ̀ẹ́. The question is this. Ẹ bá nífẹ̀ẹ́ ní máa fi máa yìí chase clouds. It's not nice. Can you imagine? Ó náà fi chase cloud ni. Jẹ́ a fi chase cloud. At the end of the day, ká wo bí tí result ẹ̀ máa bọ́ sí. Ó ti lọ ṣe ẹ̀wọ̀n ẹ̀, ó ti dé. Nǹkan tó yẹ kẹ́ máa ṣe fún kọ́lélẹ̀ ọlọ́gbọ́n nífẹ̀ẹ́. Ó dàbí ẹni wípé ẹ̀kọ́ tó fẹ́ gbé láyé lọ́wọ́ in the name of whatever your excuses. Ẹ̀kọ́ fẹ́ gbé máa ní láyé lọ́wọ́. Tẹ́ bá nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe máa mú bẹ́ẹ̀ ṣe máa reform ẹ̀ ló yẹ kẹ́ máa wá báyìí. Eléyìí tẹ́ ṣe believe me kò make kò sí. Bàbá Ìjẹ̀ṣà ti wà well reformed. Ó ti wà rehabilitated.
into the society. Orí ẹ̀ pé ọpọlọ ẹ̀ sand. And he has been doing a lot of things. Kò dìgbà tó bá announce tàbí tó bá gbé megaphone jáde tí bá ń sọ fún pé mo ti wà reform o, mo ti reform ara mi o, wọ́n ti reform mi o, kẹ́ tó mọ̀ pé ó wà reformed. Adájọ́ akéyìn la ní kẹ́ stop. Ntẹ́ mọ̀ nípa rẹ̀ tẹ́ ń judge la ní kẹ́ mẹ́nu kúrò ńbẹ̀. Ìgbéraga ọkàn yín pé ntẹ́ bá ti sọ láyé gbọ́dọ̀ gbàgbọ́ ńlá ní kẹ́ mẹ́nu kúrò ńbẹ̀. Ẹ̀rí la ní ká fi múlẹ̀. Ẹ̀rí ń tó ṣẹlẹ̀, ẹ̀rí ń tá rí, ẹ̀rí ń tá gbọ́ ní ká fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. And that is what we are doing. Sense coming back to say, hey, Okay, now, the point is this. Can I ask him a question? Let me finish. You know the point is Ẹ̀rí bí wọ́n ṣe fúnra wọn lọ́rọ̀ sọ. this. First of all, nǹkan tẹ́ ti ṣe láti gbà tẹ́ ti wà nínú ẹ̀wọ̀n. Nígbà tó Ọkùnrin fẹ́ tún ti ní ọkùnrin tún wá lọ, ó ti ṣe nǹkan, ó ti ṣe. hello, madam. Ọ̀bẹ ti gbọ́mọ lọ́wọ́, ó ti wọ ẹ̀wọ̀n ẹ̀, ó ti jí. Nǹkan tẹ́ wá fẹ́ máa ṣe fún lélẹ́yìí. Ẹ fẹ́ ràn lọ́wọ́. Bàbá Àjẹsà tó bá wà ní bá gbọ́ mi, ọkùnrin yóò nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni sọ fún ẹ. Ẹ mọ̀ ẹ jẹ́ sáà mọ́ jojú yín ọ̀rọ̀ jọ bọ́ọ̀lẹ̀ nù gíláàsì. Lọ sọ fún pé kó Can you never say so? Can you call them back so easy at this point? lọ sọ fún máa yìí pé kó fi ẹ́ sílẹ̀ kó má bẹ̀rẹ̀ sí tiẹ̀ jẹ́ Mr. Yomi, this is not your platform. This is not your platform. This is not your platform. Let us speak. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹni bẹ́ ṣe ń dọ̀jì. Ẹ̀mí ò tiẹ̀. Wọ́n ní ìwọ náà ní òfin ní Mr. Yomi, you have problem with me. What exactly are you doing? I am judging. But what exactly are you doing? For everything you have said here, bring out your evidence. And that is what we do. Tẹ́ bá gbọ́ nǹkan tí wọ́n ń sọ apata àpótò pàtà. Òpònú kan sọ wípé host ní kọ́kọ́ sọ̀rọ̀ kó jẹ́ pé host ó sọ̀rọ̀ tán kó tó sọ̀rọ̀ òun kọ́ ló ní show but ẹ̀yin lè invite ẹ̀ wá. Òun náà dẹ̀ dá yín lóhùn. Ọpọ́n ilé ló jẹ́ kó dá yín lóhùn. Bí ó bá pọ́n ilé ẹ̀ lè force ẹ̀. You can't force me to come on your show if I don't want to come. No matter what you wanted to discuss. Tí ó bá tọkàn mi wá tí ó wù mí. Tí n bá dẹ̀ wá tó bá jẹ́ mi mo wà lórí program yín lórí show yín bẹ́ẹ̀ yẹn máa ti já kúrò tipẹ́tipẹ́. Mi ráàyè nonsense. Ẹ máa invite mi ẹ̀ ní jẹ́ kí n sọ̀rọ̀ nígbà tí ṣe pórí yín gbálẹ̀. Kí wá lẹ ní kí n wá ṣe? Ṣé ẹ fẹ́ wọn á bú mi ni ẹ fẹ́ máa insult mi? Ẹ bẹ̀rẹ̀ sí ní watọ́ lé Yomi Fábíyì lórí. Ẹ bẹ̀rẹ̀ sí ní rojọ́ tí ò nídìí. Ntójú yín ò tó. Tétí yín ò gbọ́. Ọgbọ́n orí ti yín bó ṣe mọ kónkóló lẹ fi ń dájọ́. Bọ́gbọ́n orí yín ṣe mọ. For everything you have said was And you spoke about the video and you said it's not using a minor to entrap. It's quite a shame that you people are dodging that. Mr. Yomi, you have a platform. For everything you have mentioned, go on your platform And bring out the evidence. and bring out each Show it evidence. to us. This is my evidence for every single thing that the Exactly. Thank you for having me. have done wrong. Please, You Bọ́lẹ̀. that you are saying the child is not a minor. Well, àkàdọ́ra ogungun àjàó àrò ogungun aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́dọ̀rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Ìjọba ṣòfin kọ̀ràn kàkọ́ sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ilé ayé tá a wà yìí kì í ṣe tẹnì kankan o. Àwọn èèyàn kan ti kú lónìí. Àwọn èèyàn kan padà kú lónìí. Àwọn èèyàn kan kú lọ́la. Ọgbọ́n ò digi. Agbára ò stop ẹ̀. Àwa náà kù ńjọ́ kan.